Esther kú sílé àfẹ́sọ́nà rẹ̀ làbújá nìyẹn bá na pápá bora. Arábìnrin kan ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Esther ní ìròyìn gbọ́ pé ó gbẹ́kúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tó bá àfẹ́sọ́nà rẹ̀ lálejò nílùú Àbújá. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní agbègbè Dédé ní ọjọ́rú Wẹ́sídẹ̀ẹ́ sí ọjọ́ kọkànlélógún oṣù kìíní ọdún yìí ní olúùlú orílẹ̀-èdè yìí Àbújá. Olùgbé agbègbè náà tí orúkọ rẹ̀ jẹ́ Dáúdà ló bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní arábìnrin Esther kúrò nílé lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ láti lọ rí ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Àkànṣe ni ọkùnrin yìí padà pé ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n Esther lálẹ́ ọjọ́ náà pé ó ti kú. Dáúdà ní ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ló sọ pé lẹ́yìn tí Esther jẹ oúnjẹ tí òun rà fún òun ló bẹ̀rẹ̀ sí ní bì. Ó jẹ́ kó di mímọ̀ pé arákùnrin náà gbé Esther lọ sí ilé ìwòsàn General Hospital tó wà ní agbègbè Kubwa níbi tí ó ti padà papòdà nígbà tó ń gba ìtọ́jú lọ́wọ́. Dáúdà sọ síwájú pé ọkọ àfẹ́sọ́nà Esther ti wá lu ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti ti Esther tó wà lọ́wọ́ rẹ̀ pa báyìí. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá olúùlú ilẹ̀ wa Àbújá Josephine Adéhìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti ṣàwárí ọkùnrin tí Esther kú sí àkàtà rẹ̀ tó lè sọ ohun tó bá mọ̀.